ifa akoko lokun asoro dayo elere pe atori en ti o sun ose ifa je orisha to wa fokunrin to wa fobinrin to wa fomode to wa fagbalagba ko ifa on se orisha akoko orisha to wa ntabangba to yen pe gbogbo aye le parapo jo se ni ifa je so ifa je ni ifa kon de ifa kon gbe leyin ifa ni ibaba awe gungun da fe gungun ikoko aworo jaforo gbangba logede gbe nsawo ada fe du oloja ori bojo on ti le orun bo aye ebo lo ni ko ma mu se ki logede gbe nsawo gbangba logede gbe nsawo gbangba isumo fa je ko yo wi pe ibaba awe gungun oloju awon ton se gungun n pe ikoko aworo n pe oloju awon ton se osaworo so n je ko aye pe gbangba ni togede gbe nsawo ti e o je ko yo pe ifa orisa gbangba ni tokunrin le sumo tobinrin le sumo ti ko si eni ti ifa to kosi.